Ni ose yi ni agba wipe Oluso Celestial Church of Christ kan ti oruko won je Oluso Morris Gbade Fadeon nilu Ilefe ni igba keji re ti se ku pa bayi o won ni nibi ti baba iboyo fe fori bale ni waju ota ibe ni igba keji re to ti lo fo ago mo lori eledumare sanu fun wa Yoruba ni eni afe lamo a o meni to fe ni oju lari ore odenu e wo e ma je ki soro ju be se wo video e olodun ni mo fi be yin e ba mi wo sale nibi ti won ko subscribe si yen e ba mi subscribe sori YouTube channel yi ofe ni subscription ko se ni to ma jawo yin o e je ki fi video na le ke wo bawo lo se sele kai gbogbo wa ka le kogbon nitori pe oju lari ore odenu o ji me ko so bo na lo se lo mo gbo oro yen ti mo fi pe ikeje mi ti o wa ni bi bayi pe gbo ki lo se ni agbegbe lo fi salaye awon te so pe ki ma lo kun ni ko possible mo fi pada mo gboro de bi lati wa wo nkan ti o sele so to lu e je ka de police station yi assistant je so pe o ni ohun ka lo ni bi awon ke ni awon ke ti awon mi na kini ta ti o so yen se fun to fi se be ah olu o je ka gboro ohun ti mo mo nbe ni pe aro Thursday to koja yi olu so wa ba mi ni pe omo lebi o pe o fe duro fe
Just last year, 2022. November 18.
ta lo wa fi gbegbe yi tale fun yin sa baba opo awon ni provincial head at that time so I don't know that baba opo na ni o se oko ba gbo awon olusagun to wa pe baba lebele baba elise ako gbo na mu wa ta wa fi to wa nile later mo wa so baba opo ka thank you sir hello hello mo mo bi wo ma ke kada le ta la la ba te ni mo te baba opo baba opo do so ba ke ko mo ti debi baba opo ni mo so fun ngba ta o baba n fe ni so ta n so ro pe a ma te pepe ni baba e fun mi ni olusagun ta ka do olusagun ta to pa e o ni ya bidin engineer ni so o lo bere foundation church to the end even to the roofing olo se gbogbo ise e beti ko si discussion pe baya o ma o ba mi sise tabi ko ba mi sise dori o ma leave ni ni more so beti mo wa la so baba ko baba ko fe ke fun mi lu shagun ta kan pe mi o fe I already converted myself to clergy line at 2020 I have the certificate and everything I do so beti baba ko and everything lo ma si yen mo ni mo le da ti e je ki e fun mi ni olusagun ta kan baba le so ke awon gbo second baba pin pe so ke se awon wo wi pe fade and that is center pai wi pe o ti ma mi sise e po lati jo e pe an go in take ni kan pe and now wi pe to de ti ni balaji pe o fi aji fun ise ba pe tara ni awon fe ki won a ma awon fe ki n pike mo ni so ke where anybody can make a phone call. So, baba, I don't know if you have any office. Babu, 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 I'm sorry. I'm afraid to stay put. See, but you write it with me, baby, then you know. Because, she said, the number I'm getting, and they agreed. They were born, and since then, what do you want? What do you want? You know, in church. That's your job, that's your job, that's your job. Le go ti ko bo kokoro yen ti ko kokoro lo le lowo to ba e jo lo so fun to ton leyin yen ko opo ne fi ri si o wa ni abu ologun ba to ton leyin yen ko pa na to ton o lu sharp to ti won pa ti ba yi se mo lo wa o wa ni mo sharp o wa ni mo so ri na o lo pa ti se mo jeje ina mi jeje yo to pa be ti ti o so ko ni mo ka ri to lo wa oke to a lati gbe lati be a je an ko lo si state of ni o so oke je e gbo tele pe bóyá nǹkan kan wà láàrin ọmọ onébi yẹn pẹ̀lú olùṣàgùdọ̀ yẹn kó tó di pé ọmọ onébi yẹn wá ṣe tó ṣe fún olùṣàgùdọ̀ yẹn. Àwọn tí mo gbọ́ náà mo sọ fún mi pé láàárọ̀ tọ́sí yẹn olùṣàgùdọ̀ wá bá mi ṣe bàbá ọmọ onébi olùwòlíì ó ti ṣe pé ọgbọ́n aṣemáṣe ti pọ̀ lọ́dọ̀ ọ̀hún tẹ́lẹ̀ pé òun ò fẹ́ lù gẹ́gẹ́ bí ọmọ onébi mọ̀ then I chose him pé wo lo e ba ni gbe mo ji bi e wo ba se jo ade pe ko wo to ba fe na ni ko ba la mo and that was all okay with that o de to de ti mo ba yo fin bo mo ni ko sha ko le ko fe ki awon mo jo e ma so ko pe o lo mo gege bi o mo le bi mo lo ko nbe be o be o sha ko ta be ti yen o ba and that was all so bi mi o jo lo bi le bi ni pe o mo ti mo mama ni be ni o de so pe o ti gba kokoro lowo e because after ti o se be mo ka so pe o kokoro na fi ko wa ma si church la ro o lo ti gba kokoro church lowo e o ni asuke omo woli ti o mo ati omo nevi e jo nja ki lo pa won po ton fi ja won le le o ti ka to pa wa po sa de wa nbe de sa e je ka bo si be mi go ni lo mo de bi lo bi o jo fani ko te ko ni ife si e ri ko si nkan to jo la ri mi ati mo ni pa ti wa ni ko to ba ko si nkan to jo bo mo mi gege bi omo so mo wa ni ko si mo daddy wa ni ki moju kuro me pe awon osese mo lekan leni pe so many things gan lo dan wo ni mo re pe ki ngoju pe se n to paro fun for 4 years pe ki moju kuro pe ki ma ri ro pe kan kan be yen o no ki mo ni ko si problem so o sa wa ma wa ta ma ta mo e jo wednesday mi wa wa sa yega ni kan bi 8:49 mo dáyé ká mo bá church yìí títì mo ní tí dájú bá tiẹ̀ tí ì dé ìwo ni tọmọléfì náà tí ò tí ì dé bàjí sáà bá dẹ̀ mo bá dẹ̀ gba environment ibi tí mo ti ń gba lọ́wọ́ ló ti dé
Mo wa bi mi to sa tin gba mi fa wa la yen o ma ko ya kan ni yo nigi o lo ma o ni o ma mi so ko nbe pe de pere pere lo lo